Majesty Oba Professor Abdul Kabim Adenjemi Oba Lalege Lalege Ekukeji Olota Wata Woriland Nitile Togo. Every 28th of August Lojo Ibiye Emi Alailua Oba Abdul Wasi Omogolan Lawa Abisogun II Oniru of Roland ma fe fi asiko yi ki Alailua Oba Abdul Kabir Oba Lalege Ota ipe won se pupo odun laye won ape lori gba egba odun odun kan ni fun Oba Lalege ogun ko to won awon leda won ilu Ota a ma roju araye o aboyun ile a ma bi tiritiri a ma gun a ma towo labosun ipo a ma kibi eku iye a ma kibi eye o omo eniyan ma fo omo eniyan o.